ẹ̀yin èèyàn lé ìwọlẹ̀ ṣiṣẹ́ àlàáfíà ni ẹ wà. Bàbá Kábíyèsí bínú sí Queen Naomi o, wọ́n ní kí Queen Naomi kan jọ kí wọ́n fi àwọn olórí sílẹ̀, kí wọ́n stay away from them. Ipe àwọn ti rí wípé wọ́n ti ń communicate pẹ̀lú àwọn olórí yìí jù. Ẹ mọ̀ pé recently la gbọ́ pé olórí Rónkẹ́ lọ sí Lekki mansion tó lọ sùnbẹ̀. Wọ́n ní àwọn rí pé wọ́n ti ń communicate pẹ̀lú àwọn olórí ìjú pé every time ni wọ́n máa ń sọ pé Queen Naomi sọ báyìí, Queen Naomi sọ báyìí. Ẹ dẹ̀ rántí pé Tóbi náà máa ń pè wọ́n tó máa ń ní kán gbàdúrà fóun all the time. Wọ́n ní bàbá Kábíyèsí ní àwọn ti dàgbà, àwọn ò dẹ̀ fẹ́ wàhálà, àwọn ti jà tó. Ipe so ipe kí Queen Naomi kan stay away from this àwọn olórí. Ipe because wọ́n lè lo Queen Naomi against ọkọ wọn. Ipe nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ ṣe nìyẹn, wọ́n fẹ́ dàárín àwọn àti Kábíyèsí ró ni. Ipe so kí wọ́n keep away pẹ̀lú àwọn olórí yìí. Ẹ̀yin èèyàn lé, welcome back to Mashola Gist TV. Ò ṣe àlàáfíà ni ẹ wà, ṣe dáadáa lẹ wà, gbogbo lé ń kọ́. Yorùbá la máa ń sọ lórí channel yìí, a máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. Òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti ní advert, a máa fún yín ní email address wa. Anything tẹ́ bá fẹ́ advertise, a máa bá yín advertise ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á ràn yín lọ́wọ́. Ẹ̀yin email wa, ẹ sọ fún wa irú ọjà tẹ́ fẹ́ advertise, a máa get back sí yín lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ o, allegedly o, wọ́n ní bàbá Kábíyèsí bínú sí Queen Naomi o. Wọ́n náà sọ fún Queen Naomi pé kán jọ o, kí wọ́n stay away fún pẹ̀lú àwọn olórí yìí, kán má gbà wọ́n láàyè kan wá sí ibi tán wà. Ipe bí àwọn ṣe gbọ́ nìyẹn tí wọ́n sọ̀rọ̀ ipe Queen Naomi sọ báyìí, Queen Naomi sọ báyìí nínú conversation wọn. Ipe kí ló dé tí Queen Naomi wà comfortable pẹ̀lú wọn. Ipe wọ́n ṣe ẹni tí wọ́n lè wà comfortable pẹ̀lú. Ipe torí oríṣiríṣi wà ló wà lọ́wọ́ wọn. Bàbá Kábíyèsí ní tó bá jẹ́ pé Queen Naomi tó bá jẹ́ pé wọ́n wà comfortable pẹ̀lú àwọn olórí, kán padà lọ sínú palace kan lọ máa gbé pẹ̀lú wọn. Ipe àwọn ò fẹ́ gbọ́ rárá kán máa mention orúkọ Queen Naomi mọ́. Ipe because Queen Naomi ò bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ṣe wá jẹ́ ní ìsìn ni Queen Naomi wá ń bá wọn sọ̀rọ̀, tán wá ń bá wọn ṣeré, tán wá ń bá wọn ṣe, tán wá ń bá wọn rẹ́rìn, tán bá wọn dá, tán bá wọn dẹ́ ẹ̀fẹ̀. Ipe so àwọn ò ní tolerate irú nǹkan báyẹn o. Wọ́n ní bàbá Kábíyèsí sọ fún wọn wípé kò sí ìgbà tí àwọn olórí máa sọ̀rọ̀ tí wọ́n ní dárúkọ Queen Naomi. Ipe kí ló dé tí Queen Naomi wá fi àyè sílẹ̀ fún wọn láti máa wá sí ọ̀dọ̀ wọn anyhow. Ipe kí ló dé tí Queen Naomi fi àyè sílẹ̀ fún àwọn olórí yìí láti máa use wọn. Ipe ṣé wọn ò mọ̀ pé àwọn olórí yìí lè ṣe ibi fún wọn ni. Ipe Queen Naomi ní àwọn ò fẹ́ padà wá sínú palace, but wọ́n ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń bá wọn sùn. Ipe bí olórí Tèmítọ́pẹ́ ṣe lọ sí ilé wọn tí wọ́n gba olórí Tèmítọ́pẹ́ láàyè láti sùn ibẹ̀. Ipe kò yẹ kí Queen Naomi gba olórí Tèmítọ́pẹ́ láàyè láti sùn ibẹ̀. Ẹ̀yin èèyàn lé, lóòótọ́ ni bàbá Kábíyèsí sọ, ṣùgbọ́n àwọn nǹkan míì wà tó yẹ pé ó ṣo Queen Naomi lọ́wọ́ láti ṣe. Kábíyèsí ò ní ó sọ fún Queen Naomi pé kí wọ́n welcome olórí Tèmítọ́pẹ́. Èyí tó jẹ́ yẹ pé Queen Naomi ò lè kọ̀rọ̀ sí Kábíyèsí lẹ́nu. Ṣó ti yé yín? Ìgbà tí Tóbi lọ bẹ̀ gan, wọ́n ní pé Queen Naomi pé wọ́n wà nínú mansion yẹn o. Ṣé mọ̀ pé a sọ pé Àkúrẹ́ ni wọ́n wà pé wọ́n sí nínú mansion. Wọ́n ní pé nǹkan tí àwọn gateman sọ fún Tóbi nìyẹn pọ́n lọ sákúrẹ́. Ṣùgbọ́n wọ́n náà wà nínú mansion pẹ̀lú Diola, Princess Diola. Wọ́n ní even gan, wọ́n nígbà tí wọ́n wo Tóbi nínú kámẹ́rà, wọ́n àánú ń ṣe Queen Naomi pé ẹni tó lóyún, pé ó ti wà níta for bí 6 hours, pé bóyá kí wọ́n ṣílẹ̀kùn fún kó wọlé. Wọ́n ní Princess Diola ló pariwo lé wọn lórí pé láyéláyé wọn kàn má try ẹ̀. Pé ṣé wọ́n mọ nǹkan tó ń gbé bọ̀ níbi tó ti ń bọ̀ ni. Pé kí ló dé tí Queen Naomi máa ń ṣe báyìí. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. So ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé
bàbá Kábíyèsí right ẹ mọ̀ pé bàbá Kábíyèsí mọ àwọn olórí dáadáa wọ́n mọrú àwọn èèyàn wọ́n mọrú èèyàn tán jẹ́ wọ́n mọ̀ pé ẹni ibi ayé ni wọ́n especially Mariam àtolórí Ronke wọ́n mọ irú èèyàn tí àwọn olórí yìí jẹ́ ìtorí ẹ̀ ni bàbá Kábíyèsí fi yín advice Queen Naomi kó stay away from them kó má communicate pẹ̀lú wọn kó fi wọ́n sílẹ̀ kó jẹ́ kó máa ṣe tiwọn kó jẹ́ kó wà láàyè ibi ayé tán wà àwọn ò fẹ́ gbọ́ kí wọ́n dárúkọ Queen Naomi mọ̀ nínú conversation wọn because gímú ó jìnnà sí tí so gist tá a gbọ́ ní ẹ̀yìn èèyàn lé ta ní ká mú wá fún yín alẹ́ ìjì ní gbogbo ẹ̀ o mi bá bàbá Kábíyèsí gbé nínú palace o ẹ jọ̀ọ́ bá mi fún fídíò yìí ní thumbs up gbogbo etí tó ń gbọ́ mi òkè ní ọlá yín á máa lọ ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé please share this video like and subscribe God bless you all.